يُصَبِّحُ لِلَّهِ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ nbo lo nwe be kini wahala tin bi an pa yan en pa pe ko sin lohun and yo ba pa yan o pa nitori ti are ni boya won ni ja abi ko lohun to ko bi pe bi to no tori eni o ba pa yan pa ju lo to pa eni en tin sin lohun bi eni ti won pa nba ti e je ni ti ise re o le gbe dale janna tele tele ise tele to pa ni oni won pa po mo ti e ti e wa le janna Allahu akbar la hawla wala quwwata e ma be lo gbogbo yin gba te ba lo laye olomo je kemi yin to won yin bo Allahumma amin Allahumma amin Allahumma amin Allahumma amin o kan je pe wa si eri television wa si to je ke ma fenu fuye re ni mba so bi emi ba jade to ba ti kokko loke to lo wo number e to ba n pada bo mba so nti o ma sele si la ilaha illallah Allah o le mama pon ti ku emi jade gbara bayi to ba je ni re ni yo ko lo samo Allahu akbar idan lo ni sajara nbe yen ibe gbogbo yi oruko ede olohun ba wa igi eli yi na igi igindi igi eyo kan na ni gbogbo ye ede olohun ba nge olohun ba tin de de eniyan loruko re mbembe Allahu akbar ikan sagiratu eliyina ikan sagiratu sakumi ikan bere pe gbogbo gbogbo ye nti o ba wona gbogbo yoruko won tri aimaye nge lo tin deda wa nbe Allahu akbar o ba ti ri ibe lo nbo nbe lo npada bo Allahu gba do ba wa npada bo un ini fi ma rorun fun oku to ba ti ku ko ran ene to ba ri nse pe so fun lagbaja pe ko se nkan bayi o ti ku Allah awon eyan ti ma won ti lo Allahu akbar ita wi la ko to yi second ti pada de la ilaha illallah ko to yi second ti pada de Allahu akbar igba de ba ti pada wonu ara ni se ko ko mona to gba de be ko ni mona to gba wo be Allahu akbar sugbon so fun lagbaja o ni mo ni ko gba ye bayi lowo lagbaja pe iwon ni pe de yusabiu lilami awon eyan won mo lohun ai mo lohun je ka lo ko ro po n le se to n ba fe Allah o n le san to n ba fe Allahu akbar o le je n to n ba fe Allah olohun lohun o fe elede olohun o fe aja awon eyan si re po olohun ba ko o fi sinu iwe re o wa nu ataura o wa nu injili wa nu qurani awon kan wa n le se papo mo juice woni ka awon eyan o mo mu bene ta lo ni ba re bi awon ti won je musulumi ti won lo kowo pamọ ti won o fi owo ki won fowo kan awon eyan buruku labuku Allahu akbar e le oju ti gbogbo musulumi e le da lalmi ti le e le da lal fudu le e gbogbo ye n to ba mu ti o da te pe n to lowo lowo un emi ko ni mo dajo fun yin o o digbe ba ku ke to pade nte si nte Allahu akbar la ilaha illallah toro lo ni pe ti ba ni ti mo se nu Allahu akbar adam Allah hayatakum why to je pe awon america awon london to je wi pe 90% yi won won o gbese kankan gbo ti awon ti je muslimi be ti won ni halal food halal meat pe eyin ten sin lo nbi ye o e ma je nti gbogbo ilu nje o in to lo ni ke je ni ke ma je o ti awon olowo si nbe Nigeria e won je ki won ko juice ti o da wole ti won fi ore elede gbogbo nkan e je ki won ma je gbogbo nkan ti o da
ti gbogbo awon eyan o si lo won o lo po tori ti ati le se nkan to da. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. E radio emi so temi e kaluku radio pe won pade Olorun. Allahu akbar. Olorun eniko le escape bi pade e. Allahu akbar. Commerce gbogbo hotel l'America nisin ni bi to ba di je pe o mo ti ko se halal food boje London ni boje Canada ni boje jam gbogbo awon ilu okere ti won e se ipile musulumi awa to wa je pe ada ko je musulumi abi ati musulumi ati kristiani nipa ofin jije kan bakan na la ri. Allahu akbar. Tori ko sinu bible pe ko je lede. Allahu akbar. Allahu akbar. Mo salanji gbogbo awon olowo Nigeria te je musulumi kama le ni halal food to kan wo bale eyan ti ni inu hundun o nfe mu nkan ewo lomo to fe mu nisin awon olomo ti won se. Allahu akbar. Allahu akbar. Eni ti o ba fe wahala nisin onikan leja ti won ti o ba ti je yi ti won fi elede fun lo nje ayakumullah tori awon en ti ba je leri ibu ko si ti o le se e pe eleri ibu elomi boye wallahi. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Eyi ti gbogbo awon afa ti won jise ti won si ta fi joyin papo ta bere si ma condemn e won ne ka ma bolowo se ale bolowo se ti ara re o ba ti ni ko ododo ba ra re ba ko ododo ko ma gbowo e lo. Allah abi ti se bonu lo da wa asama pa to ba se to yi. Allahu akbar. Allahu akbar. On ta se nigba te bi npa wa o si wa je gba te bi o pa wa pipo mo latuma wa se. Allahu akbar. Alhamdulillah. Tori ani ko lo so ko yo. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah. Komo si olowo Nigeria to ni awon hotel halal food halal meat in Nigeria ke fi abuku kan awon ti won se nti o da e re se be. Allah. Allahu akbar. Emi mi so wi pe bo ba je pe won se be ni iru wahala to poropo ko si ye won ni ko sinu e. Allahu akbar. Bo de je pe an be lohun oba pe ko lohun oba o yo opolopo nu wahala ti won ko si eleyi ti mo wi bi n ba ri opportunity kan lola ara ye o ri pe mo se e ri halal meat o halal food o e ri ti n ba ri opportunity won o si bere re bi ma se lagbara mo ni. Allahu akbar. A'anakum Allah. O ye ki gbogbo musulumi ko ju o ti gbogbo olowo musulumi goda eru barama ke to je pe construct to je pe engineer kini bo ko yin won ni o ma da ale ke bo se fi wo se bo fi sin lo ni. Allahu akbar. Ele lo fe bo ba bo je di 10 million le ri e ni halal food gbogbo aye ni o ma wa be. Allahu akbar. Se ke ni ko fi wo baba le pase fun awon arokere ate pase fun ente jo mo wa. Allahu akbar. Ila al amami sha Allah. Allahu akbar. Oda bo ni aisan erisirisi aisan se po laye to bayan ko woro je pe halali ta nje lori be. Allahu akbar.
ẹni tí o ẹni tẹ́ rírì o bá pé ní mọ̀ bú àwọn dókítọ̀ ẹni tójú rẹ̀ bá rí wàhálà tí àwọn dókítọ̀ ń rí àbáwọn nọ́ọ̀sì ẹnu bí oṣù kan tẹ́ mi oṣù mélòó tí mo lò lọ sí bítù ń ariwo mi lóru mẹ́tí ń gbé yìí dé oníwó máa gbé yìí dé oníwó máa gbé yìí dé wọn à lójú ọrùn. Allah ni ká lọ bẹ ká lọ wo nísàlẹ̀ ni o. Allahu akbar. La ilaha illallah. Bẹ́ẹ̀ ni wọ́tẹ́nu rẹ̀ dùnú wá sí tíọ́rì lọ ń ṣe. Allahu akbar. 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 Allahu akbar kabira. Radi Allahu ta'ala anhu. Àwọn àmì àgbẹ̀ yẹn wọ́n àgbẹ̀ síbẹ̀ wọ́n ní padà débẹ̀. La ilaha illallah. Torí wọ́n rò pé bóyá yóò kú ni. Àwọn dókítà wọ́n dẹ̀ ṣe wàhálà títí yóò yé. Allahu akbar. La hawla wa la quwwata illa billah. Billahi la aliyya azim. Allahu akbar. Èló lowó tí wọ́n fẹ́ san fún láti fi ra ẹ̀mí yẹn padà. Allah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allah. Inso leyi fun yin. Allahu akbar. Mo kan daruko balamaki ni o. Gbogbo eni gbogbo yin iti ola nbe legbe yin. Wala contract le nle kakiri. Allahu akbar. Bo ba lo gba ruma pa lo to ja po to register oruko pe alale kini kan to nse ti won ma láàrin oṣù méjì oṣù mẹ́ta wọn ó mọ̀ ọ́. Wàláì ayakumallah. ẹ̀yin ò fẹ́ ṣe dáwà rárá ẹ fẹ́ fi dáwà rẹ̀ fún àwọn àfáà nìkan kí wọ́n máa ṣe kí lẹ́yìn fẹ́ ṣe. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Kí lẹ fẹ́ ṣe gan. Bẹ́ẹ̀ bá ní hòtẹ́ẹ̀lì kò sẹ́ burú mbẹ́ àwọn kan ní tí ò jẹ́ káwọn ní hòtẹ́ẹ̀lì o ni pé n ó máa mú obìnrin wọbẹ̀ mo ní aa bí wọ́n bá rẹ̀ ti lé lọ́wọ́ rẹ ọkọ̀ pẹ̀lú ìyàwó wọn ò ní sùn bẹ̀ bí ẹni tó rẹ̀ ti lé tó bá mú àlè wọbẹ̀ wọ̀níwó kọ aburú bẹ̀ fún irú lọ́jíìkì burúkú nìyẹn. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Adamallahu hayatakum. Àníyàn tí ẹ dọ́ bí hòtẹ́ẹ̀lì ni gbogbo tawí yìí ó ní bẹ́lẹ́ mi láti ṣe. Allahu akbar. Kọ́ wa nítorí pé wọ́n mọ̀ mú àlèwọ̀ hòtẹ́ẹ̀lì ẹni tó gba rúmà palọ̀ lọ́wọ́ rẹ tó bá mú àlèwọ̀ tó bá sùn wọ́n ni wọ́n kọ́ ṣe fún. Allahu akbar. Allahu akbar. Ẹ padà nu Quran. Yusabihu lillahi ma fi samawati wa ma fi al-ardi. Gbogbo ru àwọn alájì bọ́dọ̀ tẹ́ ń ṣe kìnnìkan káàkiri yìí tó yẹ kẹ́ ṣe nìyẹn. Kẹ̀bá ẹ̀jẹ̀ bíi 1,000,000 kan ẹ establish eré àbítẹ́ báwọ̀ ẹ̀tẹ́ kí wọ́n mọ̀ pé àlálì fùtù àlálì mi ti ń bẹ́ ń bẹ́. Allahu akbar. Àlálì fùdú ń bẹ́ ń bẹ́. Ẹ lè ṣe láàrin ọdún kan níbi tí gbogbo jẹ̀mọ́ wá wà ní gbogbo àgbáyé. Ká mọ alé kọ́ńtíráàkì tá a fi dìde ọdún mẹ́ta lé. Kọ́ńtíráàkì ọdún mẹ́ta tó fi pò tí ò sì tún ní bọ́sì. Báyìí fẹ́ bọ́sì náà ẹni tí ó gbé fún ìlọ́po mẹ́ta yí èrè tí wọ́n jẹ ní olóhùn ọgbà. Àbí. Malami. Yusabihu lillahi ma fi samawati wa ma fi al-ardi. Ọlọ́run tilẹ̀kùn mọ́rọ́ gbogbo tí ń bẹ ń sẹ́mọ̀ méjèèjì àti ilẹ̀ méjèèjì kódà ẹni tí ń ṣe kẹfẹ́rí ẹ̀mí rẹ̀ fúnra ara rẹ̀ ń pè nírọ́. Allahu akbar. Yusabihu lillah. Torí ẹ̀mí ni má nílò ń bẹ̀ yẹn. Ayakumallah. Llahu lmuliku. Ọlọ́run wa ní ọlọ́run yìí o gbogbo agbára ọwọ́ ẹ̀ ló wà. Wàlá wàlá hamdu. Gbogbo ọpẹtẹ ẹ bá da kódà bẹ́ẹ̀ nìkan bá ṣe kíní kan tó lóun dúpẹ́ fún òkúta kan ọlọ́run ló dúpẹ́ fún. Allahu akbar. Torí òkúta mọ̀ pé ọ̀hún kúrọ́ ni. Allah.
وهو على كل شيء قدير الله سينكان بغبو نكان تي تو با فاي سي ني اوني اوني لالا الله اوني سين تي او ليسي الله بغبو ادين يان ني تي او ليسي الله اكبر اوا كان وني اورون تي غبا تين بلوا اومدي اغبالغبا نكو الله اكبر الله اكبر الله اكبر هو الذي خلقكم اراني اورتا ان صلاه اري اني تو سو اون لو داين الله اكبر فمنكم كافر انجو يدي داين لو دي لريبو ومنكم مؤمن انجو دي داين لو دي لريره والله بما تعملون بصير يوسي ما ري بوبو تاني كوكان يوسي تي اليري دو بي سيري الله اكبر تيلي بو سيري بيو بيو ما وني الله الله اكبر الله اكبر او بو لون ري سي اني كوفي نكان بو اولون لوجو خلق السماوات والارض بالحق الله نسمعتي لله امني مودا بلو ودودو وصوركم فاحسن صوركم سبا اوا ايام بنسم ايام بن لله اني تي مو فوني اوران تو داجو لين ايدي نيا الله اكبر تذكر جميلي مزخلك تكنوت فتا ولا ساتسويري ولطفي في الهشا وسلم الي الامر واعلم انني أدبر أحكامي وأفعل ما أشاء تذكري جميلي سوني ومانيا ويكو مانتي ومتمو في دواء الله أكبر الله تذكري جميلي موسيقى لكي تكنو تفتا اني امانا تيه وامي بينبا كان وتي مبه تيكوي كيني نمونا انجيك وبلا مبو تجي كيني الله اكبر الله اترى كيني متوايو وموانك موفو ولوكو الله ولا تنسى تسويري لشخصك في الحصى لشخصك في الحشا ما هو يبقى بيبقى لاتي نونا لاتي مراري أحياكم الله تابانك أجاد بيان أولي أجاد أولي توري بيوما باتي لك بيلا دا باتي لدوس ميجي أيام بفون ما لاتي لما أجاد لما لو سفاجي كلو أمواتي وباسي ياتو بارزينو ياري الله أكبر